sir. More grace, more anointing. In Jesus' name. You remain my father forever. In Jesus. I celebrate all the KBAC on seats. God bless you. With you. All the ministers of God. Thank you. Thank you. Thank you. Hallelujah. All the ministers in the house, I took my heart for you. God bless you. I want to hold that bow. In the name of Jesus. For the next 5 minutes, I will be doing this for Baba Obi. Before I go into praises proper, I'll be doing this for you to celebrate your day with you. Hallelujah. Thank you.
We are proud to have you as Father. God bless you. Hallelujah. Shewele ti de. O ki shewele ti de mo fe ma kede Jesus. Ko ni re wa o si di dara ku awa. Ise ta fi ran wa si gbogbo e da ni e. Pe ka ma kede Jesus yi gogo ni bi jo wa. O so nu ti dara ti te yi wa la o se ye. Won kon bi mi bola ti le ri salvation ka ma to e ko si ni bo mi ran mo salvation ni nu Jesu ma lo eni ba gba Jesu ni ko lo le ri ba la o ha ya ki won to e ko si ni mo o mo wa so Tell me no more, you're
I dance
to have your sin. I don't go much on you. In my body, I said, I'm in a more.
Oh, Shabby Lola, oh, Shabby Lola, oh, Shabby
Worship Jesus. Vaya, María.
lè lọ yọ kọ jagunjagun arọgun mamasa ẹ filẹ o yẹ wa kọ kí ló lu wa o o ti lè lọ yẹ bàbá kò fún mi yàtọ. Orí ìsọjí ni ṣé pàtẹ́wọ́ abẹ́ pàtẹ́wọ́ àpàdìyẹ yóò di júmọ́rí ní ọmọ pa àpàdì júmọ́rí kù ẹ má pàtẹ́wọ́ baptist ẹ má pàtẹ́wọ́ anglican ẹ pàtẹ́wọ́ crns àtẹ́wọ́ cac ẹ mọ̀ bí àtẹ́wọ́ wá ṣe máa rí jọ́síyá jagunjagun arọ́gùn mọ̀ sí. Amen. Mo fi àsìkò yìí kí gbogbo àwọn mùsùlùmí tó wà ní ìlú Ìdọ̀gọ̀ nítorí pé a ò fi tẹ̀sí ṣe bàbá wa ọmọ wa Ebenezer Ọláṣùpọ̀ Òbé Fábíyí MFR àwọn ni wọ́n yọ ayọ̀ ọjọ́ òbí lónìí àwa mùsùlùmí náà a sì tún yẹ́yẹ́ atúyẹ̀yẹ̀ jáde láti wá bá wọn yọ ọyọ́ bí yìí mo ní tẹ̀kì bí mo ti kí wọn torí wọ́n ní o kí wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó ní tọ́tán máa ń sọ náà mí mọ̀ bóyá wọ́n máa gbà á sẹ̀lú ẹ̀ lẹ́nu bí ètèrí lágbára ọlọ́run ọlọ́run tí máa ṣẹwà fún ìyẹn á ṣẹwà tìyín náà.